Èjìrẹ́ wù mí lọ́mọ o, mo ló wù mí lọ́mọ o. Ẹ̀dùn jọ bí Èjìrẹ́ ará Ìṣògùn, mo ló wù mí lọ́mọ o. Òní lọ́jọ́ ìdí àwọn bá mọ̀, Táíwò Olúwa ti ṣe é, àti Kẹ́hìndé Olúwa ti rè sí mi. Àwọn Èjìrẹ́ ọ̀kín ará Ìṣògùn, ẹ̀dùn aborí igi rétérété. Ọ̀kan ló wù mí, èjì ló wọlé tọ̀ mí wá. Òṣònú ò lè bíbejì láéláé, onínúure ló lè bẹ́dùn. Èjìrẹ́ ń bá bí ń bá jojojo, Èjìrẹ́ ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀. Èjìrẹ́ ọ̀kín ará Ìṣògùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi, ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀lẹ̀. Kẹ́hìndé rílé olówó lẹ́wọ̀n ò lọ, wọ́n rí tọlọ́lá lẹ́wọ̀n ò yá. Èjìrẹ́ yálé alákìsà, wọ́n sálákìsà dónígbà aṣọ, wọ́n sálágbé ìdólóúnjẹ. Wọ́n sọ kí ni yóò ṣe òdo lókìkí o, ìdá iṣẹ́ ń lọ níwájú lọ́mọ Kẹ́hìndé ń tẹ̀lé o. Táyé lolú ilé o, Akin ọmọ ó Táyé o, ayédùn bí oyin. Mo kì í rí lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ Olú ọmọ. Èjìrẹ́ dé ilẹ̀ kún fọ́fọ́, Èjìrẹ́ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Táyé lolú ṣàjẹ́ kò ṣe é, Kẹ́hìndé ṣàjẹ́ tirẹ̀ gbàrà. Agádágodo kò rí wọn gbé ṣe, àpèpà kò rárá Ìṣògùn. Táyé Kẹ́hìndé àwọn ọmọ Emmanuel Olúníyì Oyeleke, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ Àjòròsùn, ọmọ Àjẹ̀gbín yọ, ọmọ Àfikàrà ń fọ́rímù. Ìbàdàn ní bánisọ̀rẹ́ àìlọ́sójú ogun, ìjà ìgboro níjà Ìbàdàn. Àgbọ̀sásá ogun má ṣe sá, agbọ́yàyà ogun má ṣe yà, ni wọ́n ń kíyìn nílé bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn májámájá gẹ́gẹ́ bó ti fogun kára iwájú ń jọ́ sí. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ ẹ̀ṣọ́ òwú ni, ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún ní lọ. Ìbàdàn ìlú òjò, ìlú àjàyí, ìlú ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá ológbò kẹrin lójú ogun, òwò kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ìbágbàlà Ògúnmọ́lá tó kòkó sáré, àgbàlá ìdíkúnlé jókòó bàbá ẹlòmíì lọ́wọ́. Ogun òjàjà kókó wọn ní Ìbàdàn rí, Ìbàdàn kọ́wọ́ sí, Ìbàdàn kọ́yàn jẹ́. Ẹ̀yin Èjìrẹ́ ọ̀kín ẹjẹ́ tó kìyìn rélé màmá tó bí yín lọ́mọ. Àwọn ọmọ Adésùnbọ̀, Fọláṣadé, Àbẹ́kẹ́, ọmọ Èrúwà Òjòpó, Àgbẹ̀dúdú orí òkèlè, àkùkọ gàgàrà tí ń bẹ́ l'Èrúwà, àgbẹ̀nìdájọ́ wọn, àgbẹ̀nìdájọ́ ológun, ológun àsìdátọ̀ lọ́sà, lèkèlèkè gbàràdà, òun ló ń dátaṣọ funfun. Ọmọ àgbèrèlé lọ dáró, àlùkòrèlé lọ kósùn, lèkèlèkè lọ kẹfún. Ọmọ òkè àdúró gbèmí ń wòrò òkèlè ilé, ẹ̀yin lọmọ onígbà kóró. Ńbẹ́ yìí lọmọ bá ṣẹ́kù, òdòdó ọba ẹrù, akéré fọba túra. Ọmọ olókè méje tó lórúkọ tọ̀tọ̀, Olúwa ti rè sí mi àtolúwa ti ṣe é. Ẹ̀gbọ́n Ìrọ̀kí Olúwa tún mi ṣe, àtàbúrò Oyin, ọmọ Tẹ́níọlá Ìdòwú, wọ́n nígbà ọdún kan ni o. Gbogbo ìrìn àjò tẹ́yìn àrìn láyé, àánú Olódùmarè ni mo tọrọ. Káwọn àròkò ṣáájú ológo gbogbo lọ́wọ́ ológo kan má ṣe gbogbo tẹ́ gbé wáyé. Dádì àmọ́ mi náà ní kí yín gan o, wọ́n nígbà ọdún kan ni o. Ọlọ́run o, àwa mọ rírì rẹ, àwì máa yẹ̀wò ẹlẹ́bùrú ìkẹ́. Ọlọ́run o, àwa máa júbà rẹ, títí láyé o, lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ o. Ọlọ́run o, àwa mọ rírì rẹ, àmọ́ pé wà wá o, àwì máa yẹ̀wò ẹlẹ́bùrú nítorí Táyé Kẹ́hìndé. Ọlọ́run o, àwa máa júbà rẹ, ìbà rẹ láṣẹ o, títí láyé o, lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Táyé Kẹ́hìndé o, ọlọ́jọ́ ìbí òní o, mo bá yín yọ̀ pọ́lọ́run gbé yín ró. Ọlọ́jọ́ ìbí o, ijó ọpẹ́ ṣàlẹ̀ yìí o, ọpẹ́ fọ́lọ́run, Ọlọ́run máa ló ṣe yìí o. Ọlọ́run o, àwa mọ rírì rẹ, a mọ rírì rẹ o, àwì máa yẹ̀wò ẹlẹ́bùrú àwa mọ rírì rẹ. Ọlọ́run o, àwa máa júbà rẹ, títí láyé o, lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ o. Olúwa ti ṣe ò Táíwò yìí ò, ìwọ oníyan kù láyé. Olúwa ti rè sí mi ò Kẹ́hìndé ò, ìwọ òní fàìsàn ló gbà. Ire lọ́tún ire lósìn o, níbo òun ní tẹ̀yìn. Kẹ́yìn
kẹ́yìn má ṣe pàdé àgbàkò ẹ̀yin onídèrò ẹ̀yin o. ó ti ń dára kò dára mọ́ o kò ní jẹ́ tẹ̀yìn. ọlọ́jọ́ ìbí o mo bá ọ yọ̀. Ire ni tìrẹ. Ìkìlẹ̀ wí. Ire ni tìrẹ. Ire ni tìrẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Ire ni tìrẹ. Olúwa ti re sí mi olóríire. Ire ni tìrẹ. Olúwa ti ṣe ọmọ ológo. Ire ni tìrẹ. Ìgbà ọdún kan ni o. Ire ni tìrẹ. Àwọn ọmọ Emmanuel Olúníyì. Ire ni tìrẹ. Àwọn ọmọ Fọláṣadé Àbẹ̀kẹ́. Ire ni tìrẹ. ọlọ́jọ́ ìbí o mo bá yín yọ̀. Ire ni tìrẹ. Ìkìlẹ̀ wí.